Ìgbòho gbọ́dọ̀ padà wá sí Kwara mọ́ o, a ò gbọ́dọ̀ tún rí Ìgbòho nílùú Kwara mọ́. Ẹ̀yin èèyàn, wàhálà ti ṣẹlẹ̀. Tí n bá ní iná ń jó lórí omi, ẹ bá ní lọ kérú ẹ̀ wá. Ó ti di iṣu atayanyan lọ́wọ́lọ́wọ́ nílùú Kwara. Tẹ́ ò bá gbàgbé, tẹ́ bá rántí, bí ọjọ́ mélòó kan sẹ́yìn ni olóyè Sunday Igboho àti àwọn èrò Ẹkùn network ni wọ́n gbéra, ni wọ́n tẹ ọkọ̀ létí tí wọ́n lọ sí ìlú Kwara látàrí àwọn ìròyìn tí ò dùn mọ́ nínú tá à ń gbọ́ ń bẹ̀, pàápàá látàrí àwọn ìṣẹ̀lẹ̀ ìgbésùnmọ̀mí tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ lemọ́lemọ́ tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìlú di ahoro. Látàrí pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti ń fojú sunkún ọmọ, ọ̀pọ̀lọpọ̀ ọkọ ló ti ń fojú sunkún aya, ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan ló ti ń fojú sunkún àwọn òbí wọn nígbà tó yẹ pé àwọn agbésùnmọ̀mí wọlé lọ́sọ̀kan òru kan tí wọ́n palẹ̀ wọn mọ́. Eléyìí ló mú kí olóyè Sunday Igboho gbéra lọ pẹ̀lú àwọn èrò Ẹkùn tí wọ́n fi tẹ ọkọ̀ létí tí wọ́n fi lọ sí ìlú Kwara ní kòpẹ́kòpẹ́ yìí. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ ṣẹ̀ta lòótọ́ yìí ni. Nígbà tí wọ́n lọ síbẹ̀, wọ́n dé àwọn ìlú kan níbi tó jẹ́ pé wọ́n ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ń bẹ̀ ló yẹ kó ti di ahoro. Nígbà tí olóyè Sunday Igboho lọ sí ìlú Kwara, wọ́n lọ sí Òkè Ọdẹ. Tẹ́ ò bá sì gbàgbé pé ní Òkè Ọdẹ ni àwọn agbésùnmọ̀mí ti ṣe ìkọlù kan ní àìpẹ́ yìí, níbi oṣù mélòó kan sẹ́yìn, níbi tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé ìròyìn yẹn náà lọ viral lásìkò yẹn. Eléyìí ló mú kí olóyè Sunday Igboho tẹkọ̀ létí tó fi lọ síbẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ṣé mọ̀ pé olóyè Sunday Igboho lọ sí ààfin àwọn ọba kan nílùú Kwara ńgbà tí wọ́n lọ síbẹ̀? Lára àwọn ọba tí wọ́n lọ sáàfin wọn yẹn, lára wọn ni a ti padà ń gbọ́ pé ìkìlọ̀ ti dọ́dọ̀ wọn láti ọ̀dọ̀ àwọn emir. Wọ́n ní kó ìlú Kwara o, Emirate ló ní Kwara, pé wọn ò fẹ́ kí olóyè Sunday Igboho wá sí ìlú Kwara mọ́, torí pé kí ni wọ́n rí olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá Fúlàní. Tẹ́ ẹ̀ bá wá gbàgbé, tẹ́ bá tún wá rántí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé láti ìgbà tí wọ́n ti ṣẹ́gun Àfọ̀njá nílùú Ìlọrin àti Kwara, olóyè Sunday Igboho ní ọmọ Yorùbá àkọ́kọ́ tó jẹ́ jagunjagun tó máa tún padà lọ sílùú Kwara. Ẹ ò mọ̀ bẹ́ẹ̀? Olóyè Sunday Igboho ni ó máa jẹ́ jagunjagun akọgun tó máa kọ́kọ́ padà lọ sílùú Kwara lẹ́yìn tí wọ́n ti ṣẹ́gun Àfọ̀njá nílùú Ìlọrin mọ́ Kwara. Kí ló wá ṣẹlẹ̀? Àwọn wo ló fi àwọn olóńdúnkokò máwọn aráàlú lórí wíwá tí olóyè Sunday Igboho wá sílùú Ìlọrin? Ẹ farabalẹ̀ máa gbé yín débẹ̀. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé bí ọba mẹ́ta bí mẹ́rin ló gba àlejò olóyè Sunday Igboho, eléyìí tó jẹ́ pé olóyè Sunday Igboho lọ sí ààfin wọn láti lọ ṣèjúbà lọ́dọ̀ wọn, láti sì wo bó ṣe lè ràn wọ́n lọ́wọ́. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn tó olóyè Sunday Igboho kúrò tán? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lóníràbàjì gan, kí mú yín wọnú ìròyìn yẹn gangan lọ́ríjínà. Ẹ máa gbọ́ o. Wọ́n ní Kwara traditional rulers ordered not to receive Sunday Igboho again after visit. Residents threatened for criticizing governor. Ṣé ẹ mọ̀ pé nígbà tí olóyè Sunday Igboho lọ sí ìlú Kwara yìí, a rí àwọn kan lára àwọn aráàlú tí wọ́n ń ṣe àríwísí sí gómìnà ìpínlẹ̀ Kwara látàrí pé ìwà ìjínigbé yìí ń ṣẹlẹ̀ láti bí oṣù mélòó, láti bí ọdún mélòó. Ìwà ìjínigbé, ìwà ìpànìyàn, ìwà ìṣekúpani ti ń ṣẹlẹ̀ lójoojúmọ́ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n tó dàbẹ̀ pé gómìnà ìlú Kwara ò fẹ́ rí nǹkan kan ṣe sí. Tẹ́ ẹ bá gbàgbé, láti bí oṣù bíi 2 sí 3 wọ́n gbé àwọn kan ní ìlú Òkè Ọdẹ. Àwọn kan ṣì wà tí wọ́n gbé nílùú Kwara ńbẹ̀ tó jẹ́ pé bí 160 something ni wọ́n ṣì wà láhàámọ́ àwọn ará bí ìbá ṣe ń sọ̀rọ̀ yìí. Kódà àwọn tí lálàá kan máa lọ gbé àwọn tó gbé ní ìlú Ọ̀yọ́ tí wọ́n ti gbé àwọn ará bí yìí. Tẹ́ ẹ bá ti gbàgbé, wọ́n ti wá fi àwọn aráàlú Ọ̀yọ́ lẹ́sìn, àwọn aráàlú Ọ̀yọ́ fẹ́ẹ̀ lò bí oṣù 2. Wọ́n ti wá gbé àwọn ará bí ìsìn, ó ti lọ bí oṣù 3 sí 4. Wọ́n dẹ̀ ṣì wà láhàámọ́ àwọn agbénipa. Wọn ti fi wọ́n lẹ̀, a sì gbọ́ nǹkan kan kí gómìnà ṣe sí. Ṣùgbọ́n nígbà tí olóyè Sunday Igboho lọ sílùú Kwara tán, lẹ́yìn tí wọ́n ní olóyè Sunday Igboho lọ tán, a rí àwọn aráàlú tó ń bẹ̀ sí ní ṣe àríwísí nígbà tí wọ́n yin olóyè Sunday Igboho tó sì ń kí wọn pé wọ́n káàbọ̀ sílùú Kwara. Bẹ́ẹ̀ ni àwọn kan tún padà ń sọ̀rọ̀ pé
àti ẹ̀mọ́ tó ń fà á tí gómìnà wa gan tí ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kí n nínà pẹ́nu, ẹ jẹ́ kí n kà á fún yín gangan bó ṣe wá láti inú ìwé ìròyìn kó bá dàbí pé a kàn ń sọ̀rọ̀ orí ẹnu lásán ni. Ìròyìn yẹn sọ pé the residents who spoke to Sahara reporters also alleged that some members of their community who publicly condemned the governor's handling of insecurity during Igboho's visit had been threatened with arrest. Wọ́n ní gómìnà ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ allegedly pé lẹ́yìn tí ó lè sọ ní Igboho wá sílùú Ìlọrin o sílùú Kwara o pé ẹnikẹ́ni tó bá tún sọ pé tó bá tún sọ̀rọ̀ lè sọ ní Igboho nílùú Kwara àbí tó bá tún sọ̀rọ̀ against gómìnà ìlú Kwara ńkọ́ ó ṣeéṣe kí wọ́n fi ọlọ́pàá gbé o. Bẹ́ẹ̀ ni wọ́n ló ṣeéṣe kí wọ́n fi ọlọ́pàá gbé nítorí ìdí èyí ńkọ́ wọn ò fẹ́ gbọ́ kẹ́nikẹ́ni tún padà sọ pé òun pé Sunday Igboho wá sílùú Ìlọrin àbí sílùú Kwara. Ẹ jẹ́ n kà síwájú. Wọ́n ní residents of Ọwá Onírè in Kwara State who have been displaced from their ancestral community by persistent bandit attacks have alleged that traditional rulers in parts of Kwara South were instructed not to receive Yoruba Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho. Now, they claim the directive followed his recent visit to insecurity ravaging the communities, where residents openly criticized Governor Abdulrahman Abdulrazak over the worsening security situation. Wọ́n lẹ́yìn tó lè sọ ní Igboho wá sílùú Kwara yìí ni àwọn aráàlú bẹ̀ sí ní sọ̀rọ̀. Mo ti sọ síwájú lẹ́ẹ̀kan, ṣùgbọ́n kọ́ o ibi tó tún wà lésì ni wípé àwọn ọba tó gba olóyè Sunday Igboho lálejò wọ́n ti bẹ̀ sí ní dúnkokò máwọn náà wípé ńkọ́ o ẹ má tún jẹ́ kí irú ẹ̀ ṣọmọ lọ́wọ́ yín mọ́ o pé ẹ tún gbé Sunday Igboho bọ̀ nílùú Kwara pé kò sóhun tó jọ mọ́ o. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ ìròyìn tá a kọ́kọ́ gbọ́ kó tó di olóyè Sunday Igboho lọ sílùú Kwara ni wípé gómìnà Abdulrahman Abdulrazak kò fún olóyè Sunday Igboho láyè láti wá sílùú Kwara. Ìròyìn yẹn lọ káàkiri ó lọ viral láàrin bí ọjọ́ méjì mẹ́ta mẹ́rin. Lẹ́yìn ọjọ́ mẹ́rin ni a bá gbọ́ pé gómìnà Abdulrazak ti fún olóyè Sunday Igboho ní ìyọ̀ǹda láti wá sílùú Kwara. Kí ló wá ṣẹlẹ̀? Báwo lọ̀rọ̀ ṣe wá Bẹyinyọ? Báwo ló ṣe wá di pé ẹni tá a pè kó wá kí wa ó tún wá di ẹni tá a láàfẹ́ rí mọ́? Kí lóhun tó ṣẹlẹ̀? Màá gbé yín débẹ̀ nínú ìròyìn yìí. Wọ́n ní the residents who spoke to Sahara reporters also alleged that some members of their community who publicly condemned the governor's handling of insecurity during Igboho's visit had been threatened with arrest. Igboho and members of his security team recently visited Babala communities in the Igbomina region, Gomu, Aileri, and Ọwá Onírè. Àwọn agbègbè mẹ́ta àwọn ìlú mẹ́ta tí olóyè Sunday Igboho wọ́n lọ ṣe àbẹ̀wò sí nìyẹn o, where they met residents affected by recurring attacks and inspected deserted settlements. Nígbà tí wọ́n lọ ń bẹ̀ ńgbà yẹn wọ́n ṣe àwọn àbẹ̀wò sáwọn ìlú kọ̀ọ̀kan, gbogbo wa náà láti máa rí ọ̀bí kí n sọ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú ti máa rí àwọn fọ́nrán yẹn nígbà tó olóyè Sunday Igboho ṣe àbẹ̀wò sáwọn ìlú yẹn tó jẹ́ pé àwọn odidi ìlú kan ní rí èèyàn kankan bẹ̀. Ìmí wà tó jẹ́ pé bóyá èèyàn kan péré àbí méjì lẹ máa kàn rí tó rìn kọjá láàrin ìlú tí ò yẹ kó rí bí tí ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n láti gbà tí àwọn arábí ti bẹ̀ sí ní pa kúkúrú tí wọ́n ń gbé gígùn tí wọ́n ṣẹ̀mí ọkọ lófò tí wọ́n gbára tó ń gbẹ̀mí ìyàwó, ó di pé kí gbogbo aráàlú fún ìlú lẹ̀. Ẹ jẹ́ máa kà síwájú. A viral video from the visit captured members of Igboho's security team lamenting the security situation in Ọwá Onírè, which they describe as a community abandoned due to incessant attacks by bandits. Torí pé àwọn agbésùnmọ̀mí yìí ń ṣe ìkọlù yìí lóòrèkóòrè lemọ́lemọ́ ló mú kí àwọn aráàlú fi ìlú sílẹ̀. Àwọn aráàlú wá ń ṣe àríwísí báyìí, ṣé ká wá sọ pé àwọn aráàlú ò lẹ́tọ̀ọ́ láti ṣàríwísí ìjọba ni? Torí gẹ́gẹ́ bá a ṣe jọ mọ̀, ojúṣe ìjọba ni láti dáàbò bo àwọn aráàlú, láti dáàbò bo ohun ìní aráàlú àti ẹ̀mí aráàlú. Tí ìjọba yẹn ò bá tí tábà rí ìjọba tí ò bá lóore ọ̀fẹ́ tàbí tí ò ní agbára àbí tí ipa rẹ̀ ò ká ètò ààbò mọ́ nínú ìlú ẹ̀, ṣé ó tó káwọn èèyàn ṣàríwísí àbí kò tó kọ́ ṣàríwísí? Ẹ jẹ́ á kà síwájú. Wọ́n ní in the video, one of the security operatives
questioned the state's response to the worsening insecurity. Do they have governor in this state? Considering the level of insecurity, the operative asked. A resident responded, we have a governor, and he is Governor Abdurrahman Abdurazak. The security operative continued, is a governor, and he did not do anything about it. We are in the town that has been deserted because of insecurity and banditry, and it was a handful of people that did all these things. Sorry. See how the church and mosque have been abandoned, and the governor did not do anything to solve it. Okay. One of the two residents of Owaonire alleged that the governor's camp reacted angrily after the video gained traction online. Ṣé ibi tó ohun tó bí wọn nínú ìyẹn àwọn gómìnà àtàwọn oníṣẹ́ gómìnà ohun tó bí wọn nínú jù pàápàá jùlọ nínú fọ́nrán tó ṣẹlẹ̀ ni wípé nígbà tí wọ́n rí gọ́vnọ̀ interview tí ẹnìkan ṣe tó fi ń béèrè lọ́wọ́ ẹnìkan pé àṣé kò sí gómìnà nínú ìlú tá a wà yìí ni wọ́n ní gómìnà wà ní ò wá rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ insecurity tó ń ṣẹlẹ̀ yìí wọ́n ní bá a ṣe rí nìyẹn o ẹnìyẹn wọ́n dárúkọ gómìnà tó wà ń bẹ̀ orúkọ tó dá ń bẹ̀ gangan ó dàbẹ̀ pé òun ló bí gómìnà nínú tó fi sọ pé ńkọ́ o òun ò tiẹ̀ fẹ́ rí Ìgbòho mọ́ nínú ìlú ó wá kù sọ́wọ́ aráàlú báyìí láti jẹ́ kí láti wá dúró lórí ẹsẹ̀ wọn ó wá kù sọ́wọ́ aráàlú báyìí láti wá dúró lórí ẹsẹ̀ wọn wípé ńkọ́ o Ìgbòho tẹ́lẹ̀ ẹ̀fẹ́ rí yẹn ohun gbogbo làwa fẹ́ ká wò bóyá aráàlú ló lágbára jù àbí ìjọba ló lágbára jù ẹ jẹ́ nǹka ìwọ̀nba tó kù nù kínní yẹn. After the video where residents criticized the governor over insecurity went viral, the governor's camp ordered that no traditional ruler from our region should receive Sunday Igboho again, the residents claimed. Wọ́n ní lẹ́yìn tí fídíò yẹn ti wá lọ sórí ayélujára tó tàn káàkiri àgbáyé ni àwọn ikọ̀ tó ń ṣiṣẹ́ pẹ̀lú gómìnà ìlú Kwara bá fi ọ̀rọ̀ líle pé ńkọ́ ọba kọ́ba tó bá wà ní gbogbo agbègbè àwọn yìí wọn ò tún fẹ́ rí kankan nu wọn láti gba olóyè Sunday Igboho ní àlejò mọ́ bí bẹ́ẹ̀ kọ́ irú ẹni bẹ́ẹ̀ àjẹyàn ìníṣu ẹ jẹ́ nǹkan síwájú. They keep threatening us, saying the video angered the governor and that Igboho came to the state with a hidden agenda. They warned us that if any of us receive him again, we will be in trouble, the resident added. Ìyẹn ni bó ṣe ìdúkokò tó ń dún máwọn aráàlú nìyẹn o pé ẹnikẹ́ni tó bá tún gba Sunday Igboho láyè nínú ìlú yẹn tó bá tún gbà lálejò pé ojú àárín tẹ́nìkan ò rírí o. Ibi tí mo lọ kọ́ leléyìí ibi tó dùn nínú news yìí tó jẹ́ pé ó sì tún kọni lóminú àmọ́ tó débẹ̀ ń sìn. They also threatened that any resident who publicly criticized the governor again over insecurity could be arrested. Ẹnikẹ́ni tó bá tún ṣe àríwísí àbí ṣe àyọnusọ àbí ṣe ẹ̀kẹ́ èébú sí gómìnà Abdurazak Abdurrahman tó wà nílùú Kwara wọ́n ní ó ṣeéṣe kí wọ́n fi ọlọ́pàá gbérú ẹni bẹ́ẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ wá ni kíyàn ṣe àríwísí gómìnà ìlú tó wà? Ìbéèrè nìyẹn o. Ṣé ẹ̀ṣẹ̀ ló yẹ kó jẹ́ láti ṣe àríwísí gómìnà àbí kì í ṣe ẹ̀ṣẹ̀? Ṣé tí gómìnà bá ń ṣe ohun tó dáa táwọn èèyàn bá ń yìn ṣé wọ́n máa sọ pé máa arrest irú ẹni bẹ́ẹ̀? Tí gómìnà bá wá ṣe ohun tó kù díẹ̀ káàtó táràlú wá wò pé gómìnà wa ohun tẹ́ ń ṣe yókù díẹ̀ káàtó ṣó wá tó ń tá máa láǹfọ̀ ọlọ́pàá gbé nílé lórí? Ìbéèrè tó yẹ ká máa bí àwọn èèyàn nìyẹn o tó yẹ ká máa bèèrè wa nìyẹn o. Ẹ jẹ́ nǹkan ètò tó kù síwájú. Ó sì ní ibi tí mo fẹ́ ká gbọ́nbẹ̀ o ẹ farabalẹ̀. Ó ní the second resident also told us that traditional rulers in the area had come under pressure following Igboho's visit. According to the resident, influential stakeholders in the Ilorin Emirates have also warned traditional rulers against associating with the Yoruba Nation activists. Ìyẹn olóyè Sunday Igboho wọ́n ní wọ́n ti fi ìkìlọ̀ ránṣẹ́ láti Emirate wípé ńkọ́ o ẹnikẹ́ni tó bá tún gba olóyè Sunday Igboho láyè nílùú Ìlọrin àbí nílùú Kwara ó máa jẹ́rìí ẹ̀yìn ṣu o
pé torí pé kí ni Emirate ní ìlú Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá tí Sunday Igboho lè wá láti wá máa dà wọ́n láàmú. Ibi tí ọ̀rọ̀ yẹn lè sí nìyẹn o. Wọ́n ní Ilorin Emirate stakeholders have issued a clear warning to traditional rulers not to allow Sunday Igboho to use them for the Yoruba agenda in Ilorin, the residents said. Ohun tí àwọn lè tó rò lọ́kàn ń sìn ní wípé wíwá tí Sunday Igboho wá sílùú Ìlọrin, Igboho fẹ́ padà wá gba ìlú Ìlọrin padà fúnlẹ̀ Yorùbá ni. Ṣé ẹ rí pé ọ̀rọ̀ náà gbẹnu tán? Ẹ rí pé ọ̀rọ̀ náà gbẹnu tán? Wọ́n ní wọ́n rí Igboho bí ẹni pé àjẹ́ndà tó ní ó yàtọ̀ sí nǹkan tó sọ pé òun fẹ́ wá ṣe. Bíi pé Igboho tún fẹ́ máa dúnkokò máwọn Fúlàní ń bẹ̀. Ẹ jẹ́ nǹkan tán, ẹ máa yẹ yín síwájú, ẹ jẹ́ nǹkan tán. Wọ́n ní they insist that Ilorin is an emirate and they will not compromise that identity to accommodate Sunday Igboho, who they believe regularly attacks the Fulani and the Emirates. Mi ò bóyá yé yín, wọ́n ní àwọn ò ní ever jẹ́ kí Sunday Igboho wá bà identity àwọn jẹ́, torí wọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí ẹni pé ẹni tó máa ń àtáàkì àwọn Fúlàní àti Emirate àwọn. Kẹ́ ẹ lè bá mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé ẹ fẹ́ kó àwọn ará bí mọ́ra tí wọ́n máa rí yín bí ọmọ ìyá wọn o. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bá wọn ṣe tó tí wọ́n máa rí yín bí ẹni pé èèyàn wọn ni yín o. Mi ò rí ọ̀rọ̀ yín yé yín. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ló máa lọ ń kí Sunday Igboho, ló ń bá Sunday Igboho ṣe, ṣùgbọ́n àwọn ará bí yóò rí bẹ́ẹ̀ ni pé Sunday Igboho nífẹ̀ẹ́ àwọn o. Ó wá túmọ̀ sí pé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ bí gbogbo bí wọ́n ṣe ń pa kúkúrú tí wọ́n ń gbé gígùn nílùú Ìlọrin ní Kwara yìí, àwọn kan lọ́wọ́ ń bẹ nílùú Kwara. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ májà gbọ́. Ó ti hàn pé àjẹ́ndà kan ni. Àjẹ́ndà tàdé ń sọ yìí ni pé tẹ́ bá ṣàkíyèsí gbogbo àwọn agbègbè tí wọ́n ń ṣe ìkọlù sí, àwọn ìlú tí wọ́n ń ṣe ìkọlù sí, àwọn ìgbèríko tí wọ́n ń ṣe ìkọlù sí ní àwọn ìlú yẹn nílùú Kwara yẹn, àwọn ibi táwọn ọmọ Yorùbá sọjọ sí ló pọ̀ jù tí wọ́n ń ṣe ìkọlù yìí sí. Kò tẹ́ ṣe bóun ló pọ̀ jù, àwọn ibi táwọn ọmọ Yorùbá ń gbé ń bẹ̀, tó ń wà ń bẹ̀, tí wọ́n múlẹ̀ sí, tí wọ́n tẹ̀dó sí ń bẹ̀, ibẹ̀ ni àwọn ará bí ń kọlù. Ó túmọ̀ sí pé àwọn kan ló ń ná wọn ṣẹ́ sí wọn. Torí tí ó bá ṣe bẹ́ẹ̀ ni, kí ló dé tẹ́ fi máa sọ pé kí Igboho má wá bá wọn, kó má bá yín lé àwọn tó ń pa yín? Tó bá yẹ pé ẹ fẹ́ kó máa pa àwọn aráàlú yín mọ́, kí ló dé tẹ́ ń tako Igboho tó fẹ́ wá ràn yín lọ́wọ́? Àwọn aráàlú kọ́ ló ń wà against Igboho, ṣùgbọ́n àwọn aláṣẹ ìlú. Ìròyìn náà ti fẹ́ tán. Only they insist that Ilorin is an emirate and they will not compromise that identity to accommodate Sunday Igboho, who they believe regularly attacks the Fulani and the Emirate. The residents said development has heightened fears. The residents said the development has heightened fears among community members who have continued to complain about repeated attacks by armed groups and the displacement of residents from several communities in the area. Ibi tí ìròyìn yẹn parí sí nìyẹn o. Àwọn aráàlú sìn inú ìbẹ̀rù bojo, inú hílàhílo, inú ẹlòmíì tí ń sùn, ẹlòmíì tí ń lọ bí iṣẹ́, ẹlòmíì tí ń jí. Wọ́n wá rí ẹni tó fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ̀yin sọ pé fáàbàdà pé kò lè ṣẹlẹ̀. Torí pé ẹni wọ́n ṣe àríwísí yín, torí pé wọ́n question presence yín, wọ́n question office yín. If you're not there, they will not call you. Torí pé ẹ wà ń bẹ̀, wọ́n ṣe pè yín. Tẹ́mi bá wà níjọba, èmi náà máa pè tí n bá jẹ́ gómìnà ìlú Kwara, èmi náà máa porúkọ ẹ̀. So ẹni tó bá wà níbi, ẹni tó bá wà ní ipò kan tó yẹ kó ṣe iṣẹ́ ń bẹ̀, tó ò bá rí kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, dandan ní káràlú pè síta. Ọ̀pọ̀lọpọ̀ wa la ní àwọn tó ń ṣiṣẹ́ fún wa. Tó bá yẹ pé ẹni tí eléyìí wà ní department of accounting, tí ò bá ṣe àkáǹtì tó ṣe ń bẹ̀, tí ò bá pé, ẹ̀tọ́ ìwọ tó gbà síṣẹ́ ni pé ó yá lágbájá kí ló dé tó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. So if anybody is complaining about any government, torí pé àwọn aráàlú ló employ yín ni,
ẹni tó bá dẹ̀ employ èèyàn ó lágbára jù yàn lọ, ó ga jù yàn lọ, ó lè question yàn, kódà ó lè yọ yàn kúrò níṣẹ́. Ṣùgbọ́n dàbí pé irú ẹ̀ kò rí bẹ́ẹ̀ ní Áfíríkà, pàápàá Nàìjíríà wa. Ó fẹ́ dàbí pé Nàìjíríà nìkan ló dàbí pé ilá ti ń ga ju onírè lọ, ilá ti ń ga ju àgbẹ̀ tó gbin lọ. Ṣùgbọ́n mo mọ̀ pé njọ́kanjọ́kan òmìnira dé bá àwọn aráàlú á dìde fún ẹ̀tọ́ wọn, wọ́n á béèrè ẹ̀tọ́ wọn, wọ́n á dẹ̀ gba òmìnira lọ́wọ́ àwọn alágbára. Mo mọ̀ pé báyìí kọ́ ló ṣe máa rí lọ láṣẹ Elédùmarè. Ohun tá a gbọ́ tá a ní ká fi tó yín létí lélẹ́yìí o. Wọ́n ti ní kí Sunday Igboho má wá sí ìlú Kwara mọ́ o. Tẹ́ ẹ bá tún wá padà ń gbọ́ ìkọlù tó tún padà wá ṣẹlẹ̀ ńbẹ̀, táwọn ò gbàdúrà kí rẹ̀ tún máa ṣẹlẹ̀, kí ẹ sì mọ̀ pé àwọn kan lọ lọ́wọ́ ńbẹ̀. Ó dẹ̀ ti yé àwọn tó ní làákàyè, ó ti yé àwọn tó lóye tí wọ́n ń wo ètò yìí.